في سائر الحالات ثبت قلوبنا على الإيمان والتهدنا لعمل الإحسان وانظر إلينا وانصرنا الدين أدي حقوقنا وأدي الدين وهب لنا ذرية مباركة تكون لله بلا مشاركة وجازي عني كل من قد أحسن إلي من رب الجزاء أحسن بالمصطفى الشفيع يوم المحشر خير الورى من قد حبي بالكوثر عليه صلى ربنا وسلم وفاض بالخير لنا وعمم عليه صلى ربنا وسلم وفاض بالخير لنا وعمم عليه صلى ربنا وسلم صلى ربنا وسلم Yaira, gbogbo awon alaze igba na odale ni won mo olodoro ni won ya. Ogani ambakila. Awon olowo igba na won wa ya hun oni fe nawo ma. Awali marogi marogi ba filima. Gbogbo awon afat won ba wa igba na hun oni wa mama owo ni won mo le. Awon abida moro iya. Gbogbo awon ti ba nsin lohun igba na kari mi ni won mo se. Awon fakiro kesi ba. Gbogbo awon talaka igba na won wa dokuro kalu. Awon tajira fa Gbogbo awon onisowo igba na won wa ya koki. O so ni aka ina. Gbogbo awon onisowo igba na odale ni won ya. O se ikanga bila. Gbogbo awon agbalagba to ba wa ngba na ta fo kan ba gbe lo koro ba won anabi ni oponu ni won ya ngba na won oni nila kai. O se banfodi. Irun irun o lesin o lesin gbogbo daada ti musulmi ba se si ara waju si ara eyin ti o ba fi gbe irun dele o se agbako laye o se agbako lorun la ilaha illallah o tun se agbako lojo to ba fe jade laye wa la salatu wa khashiin hiya salatu ruku irun irun o lesin o lesin gbogbo daada ti musulmi ba se si ara waju si ara eyin ti o ba fi gbe irun dele o se agbako laye o se agbako lorun la ilaha illallah o tun se agbako lojo to ba fe jade laye wa la salatu wa khashiin hiya salatu ruku irun irun o lesin o lesin gbogbo daada ti musulmi ba se si ara waju si ara eyin ti o ba fi gbe irun dele o se agbako laye o se agbako lorun la ilaha illallah o tun se agbako lojo